Please. Je ka mo ka submit ko to di pe a ma se eri before we come out to give testimony like this, and it shall be well with us. Adala fuwa o. Praise the Lord. Praise the Lord. Praise the Lord. Omotosho Elizabeth, I come from Ijai. I want to testify to the goodness of God, the mercy of God in my life, in my family, and in this church also. Mo dupe lowo Olorun mi mo bi mo se le dupe tori ope yen Sunday igba ti baba nso ni last Thursday ko ni abi Sunday, not this one, the upper one, pe e se showroom Friday o, e se showroom Friday o. I ke gbadura fun Nigeria, ke gbadura fa awon mo yin mi mo pe tori mi ni aso tele yen ti jade. Mo da dupe lowo Olorun bi mo ti e se gbagbe emi Olorun tun saran mi leti titi di Friday yen. So omo mi ni jo Sunday ba se this Sunday je ijeta bi jerin ba se jarun ke ba se jade church bi emi ti tete lo le tori en to fe fun ni lift o tete jade. So awon ni mo ba lo omo mi Oluwa gbeja mi mo dupe Olorun de gbeja yen na ni gbogbo ona bo si se cross rasade nbe yen o cross bi oncoming vehicle. O wa fe koja awon ton lo sapo oke bayi o ni ohun o mo nkan to yo on lese o kan si gbugba agada saarin titi yen ni moto de mbo. But God in his goodness, a driver yen ri o de duro to fi titi nle ba igba ti mo gbara mi gbon. But I thank God. So mi mo pe ile yanu yen ko ti tan o tun siku Sunday ni yen o pa to ma di oru moju Monday ago meta ni emi e ti so mi pe jade possible mo lo da ago merin jade possible mo lo da ago marun kan ja sha ti mo ma jade ba a se won tan electric cooker sile lati ale o ti pon gbogbo bi won se jade ko ni yara mi ba pe en gbogbo ile yen gbona akini ele mo sa lo si kitchen straight mo ba ni titan mo ba kigbe my grandson lo ba jade ta lo se leyi ta lo. It's me. Kilo de only around 12 o fe mo mi gbona o wa gbo mi kana to wa lo sun pe mo dupe lowo Olorun ko je ki gbogbo ajona sinu le patapata ko je ko ruko mo e di soro didi. Praise the Lord. Atawon de da fun Jesu to yen o. Amen. Our mom is saying God, what God did in her life, that on 2 weeks ago, our daddy asked us to pray on Friday that precede the Thursday River Hour. After the prayer, he never knew the prayer was meant for her. On Monday morning, on Sunday, God averted a terrible accident that almost claimed the life of one of the children. And lastly, on Monday morning, that God also saved the whole family from fire outbreak. Praise the Lord, praise the living God. Praise the Lord. My name is Amos Oluwafemi from Meron, and I'm giving this testimony to the glory of the Lord and to the shame of the devil. Since I've been coming to this program, God has been doing wonderful things in my life, in my family life. Above all, today God and added another beautiful year to my year. Praise the Lord. Amen. And Baba so pe lati gba tawon ti wa shun ni pade ko lo wa nse ohun agba iya ninu aya won pe Olorun tu fi kun ojo ori awon. Praise the Lord. My name is Sister Vivian Izuyan. From Ipaja here. I want to testify of goodness of God in my family. 2016. My daughter-in-law was pregnant. So when that pregnancy was about 7 months, I was coming to this place. I called her to know the position of things. So she told me that she went to clinic on Wednesday. They said that the baby is not normal the way he stay. So I told her that on Friday, he should come and meet me at the shop. Because I believe in God that if I buy Omi Alayo,
is going to do it. So I came here, I bought Umi Alayo. She came on Friday, I give it to her. By the time she got to clinic next Wednesday, the baby become normal in the pregnancy. Praise the Lord. Then I keep on praying for safe delivery. By the grace of God, that was this March 2016, she gave birth a baby girl. Praise the Lord. So I wrote this testimony on the letter, but the Spirit of God did not allow me, because the promise I made is that I will come to this altar to share the testimony. So I want freedom for myself. That is why I came out this morning. Praise the Lord. Amen. Won dupe Olorun lori arabinrin won kan etin so aya omo won ni odun 2016 ko loyun oyun ti posu meje nigba ta won bo ninu pade bi eyi la won ba pe bawo ni o bawo lo nse nse won lo mo ojoko daada ninu re won si fun ni ileri pe ko wa pa won o fun ni omi iye kan lati lo leyin to fun won ni omi iye yi omi iye o tu omo se ninu won ko wa se yin nikan won tu bi mo yi layo atalafia loruko Jesu gbogbo laboyin wa yo bi were ni o. Praise the Lord. Mo dupe lowo Olorun. Oruko mi ni Mrs. Olatiyi lati Aburu. Mo dupe lowo Olorun tori pe Olorun je yara re bi pe ohun wa lori oke yi. O je n sise lo. Igba ta fe wo December. Mo ti bo Olorun ta ma je mo lati November 15 pe gbogbo su December yen o. Ibi ti aye mi ba ku si gan o gan ni mo fe ko fi han mi tori pe mi o fe sase danu mo wa n gbadura yen titi December yen Olorun ko fi nkan kan han mi mi o de lala kankan mi o de dadura yen duro mo wa tu wonu January mo tu bere adura yen na igba to de ya o de ra wa so nkan yen fun nkan ti mi o ti e ti mi o ka si rara la pe ohun to le gbe mi lo sorun apadi pe nkan ti mi o ti e wa ka si rara la ti n ba so gan eyin ke ni le gbagbo. So tori pe Olorun ti so fun mi tale bi pe en to ba ni 99.5 pe ko ni wojo bo run pe a 100% mo dupe pe Olorun de ba mi o tu asiri yen o de se ogun yen fun mi igba ta wa si crossover night ni 31 to January on the 1 nkan kan kolu mi lojo yen sugbon mi o ka si mo ti mura sile pe a ma wa si church lojo Sunday igba ti ma pada de le bayi ni o le dide nle mo lojo kini ojo kejo ojo keta igba to first Thursday mo wan so fọlọrun wi pe ah se mi ni le lo si church ni ti nkan kan ba de nse mi ti o ba ti gbo mi loju mi o ti mo pe nkan nse mi sugbon ara riro ikoja bi ke afu de bi wi pe mo wa bere si ni sunkun ni oru Wednesday mo ju Thursday akoko mo wan sunkun pe ah se aku o iku mi ti to ni abi kini ni ra ifi to bayi Olorun wa so fun mi wi pe oni asa o le gbe omo Jesu oni asa o le gbe e asa o le gbe e omo mi lo je asa o le gbe e Olorun wa fun mi lalaafia o wa ku pe kini yen wa wo si mi lese mo kan manage ni even ni jejo ara ro mi debi ni mo manage lo le ni sugbon mo so fun Olorun pe to ba ti wo mi san ti nkan to lo patapata ninu ago ara mi ma wa yin o le ni sugbon lati jejo yen titi da koko yi mi o ni irora ninu ese yen mo ninu ago ara mi Olorun ba mi wo so e ba mi so pe Jesu o se o. Amen. A mom is saying God, what God did in her life, that she offered a particular prayer that I want God to show her the deepest secret of her life that can deny her to get to the kingdom of God. And which God did for her, she showed her just little thing, that little thing that she never can take. And God gave her victory over it. And lastly, she had this pain on 31st to through January that she never counted to be anything till she became crying over this. And to God be the glory, God healed her, and she have this pain on her leg. Last week, she told God if God could heal her, and this week, she will come to share her testimony. Truly, she came to share a testimony of pain-free, free life. Today, every pain you brought, either wherever it may be, today you shall see them no more. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sister Dare lati Ipaja. Mo fe gbe ti so bi Olorun ga. Baba to mo aini omo ju omo lo. Mo yin oruko re logo nitori bi pe o ba aini mi pade lori nkan kan ti mo woju e fun. Won ni mo fi jade lati wa jeri titi to bi agbara re. Praise the Lord. Amen. Our mom is appreciating God that God met her need
at the deepest point where she least expected. Praise the Lord. Praise the living Jesus. My name is Sister Amsa. I come from Ikole Lenye. By the grace of God, I joined this ministry 2013. And since then, the Lord has been so good. All around, the Lord has been so good. Many great things the Lord has done. Recently, the Lord made our father in the Lord to tell me that my story has been changed. And I really thank God that it is true. All my story have changed to testimony. All my trouble have turned to testimony. Praise the living God. What brought me out here is that my land that we bought since 2004, it has been trouble every day. We cannot even do anything there. But I give God the glory because when I came here, all that they said they buried, they said they buried Akoti in that land. And today, God has glorified himself. The land has been fulfilled. To the glory of God, it has been roofed now by God's grace on Friday. Praise the living God. Amen. Amama dupe l'Olorun pe lati gba tan to ni ijo yi eri lori eri gbogbo isoro ti di eri ayo be ni ori loro re na won wa dupe l'Olorun pe ile kan wa tan ti ra lati odun 2004 pe awon o le ko tori won so pe won ti fa kan ti sibe sugbon l'Olorun oroke ma kan ti kuro ni ojo eti to koja pe won bo won si ko ako pe ewo to nrojo l'Olorun fun iju be lo oluwa ti ya o lenu. Praise the Lord. Praise the living Jesus. My name is Mr. Egule from Agege. I want to appreciate God for what God has done in my life. Last month, he met me in a way that I did not even believe. I can remember by one of these three testimonies, but one of it is when I said, if God can do it, I will come and testify. He met my needs in a way that I did not even expect. Praise the Lord. Amen. Amama dupe l'Olorun pe Oluwa bayi na pade lona ta won ko lero. Praise the Lord. Oruko mi ni Afolasade Oluwa Setan. Mo wa lati ilu Kolambi bayi. Mo dupe lowo Olorun fun ohun la to se ninu aye mi. Ni ojo Thursday, ni ojo Sunday ni ale mo ati Setan mo kan wa decide lati lo relax ara mi lati sun. But bibi ti mo wa lie down si mo kan sade pe nkan kan fe ma bale mi lara so ti ma ti se bayi mo wo pa e sisin by this time pe ile ti su so elekini elekeji o tun wa si bi tan mi bi bayi mo tun se bayi so mo wa mo ni o da po lohun fe ki ma pray ni mo wa si bible mi so mo de ni touchlight lowo nkan kan sha inspire mi mo wa dide mo ye dide mo kan tan touchlight si ori carpet bayi ni ba ri crawling something mi boya senti pipa ami se mo ruko ti mo le pe kini yen mo a se kini mo fe wonu ara mi lele sugbon mo dupe lowo Olorun tori pe Jesu sha nu fun mi o gba gbogbo ogo ko je ki ohun ibi ko ra koro wonu aye mi eri mi akoko ni elekeji mo dupe lowo Olorun pe emi ati dile mi awojo Olorun fun ohun iran lowo kan mo de gbe Olorun ga pe ni ona ara ni ona iyanu Oluwa sha nu fun wa o bayi ni wa pade. Praise the Lord. Amen. I want to thank God on Sunday that God did not allow enemy to crawl into our life. That she saw a particular thing like a centipede or millipede that almost crawled into our thigh. But God be the glory, God avert the enemy's plan. And secondly, God met the need of the family. Praise the Lord. Praise Jesus. All right, it shall be three enemies so look it on. Let's be not yet. O ti jale lati bi ose meta sugbon emi o kan ka si sugbon his testimony lo Olorun a ma so fun mi pe kin lo so wi pe eri nla ni mo ro pe ni December eyan ma count nkan to se throughout the year because teyan o ba se nkan kan a ri bi pe eyan kan ko si effort kan gbogbo odun yen so project mo wa se lati December wo January mo wa ni kin complete e ni January yen so mo wa kan le yen ninu ogba mi igba ti won se won ni materials tan tori ori bi pe style na fi kan mo wa sare lo ra materials kin to de won ni neighbor mi ti bere si se pe but pe awon eyan wa bere pe ki lo fa mo ale mi o mo kan gbagbe nipa eni ti mo dede ko soro mo so ngba to di ale mo kan ni kin wo ni bedroom mi to je pe ko ju bi 2 feet si bed mi mo kan fe se gba enu ona yen ika yen kan wole ni mo wa fa jade mo wa bomi alayosi o wa lo mo tun pray mo sun ngba to di kan bi 6 ni daji mo wa ri wi pe orun yen kan mi lo na ni
eni kon wa nba mi soro so woman kan ati one other lady lady yen gbe edi e lowo o gbe sinu gba won la inu edi yen won ko awon kankan si epo ton da si gan o nkan sile so woman yen wa daruko mi pe emi na da emi un gan da pe kini mo gbokan le so en to wa wa nwaju mi yen ti mo ba soro yen wa ni emi ni mo wa wo eyin eyin ti mo wo bayi mo ri pe edi e nla ni ton lanu e ton korisirisi nkan si ton bu epo si so oruko jesu yen kan wa si mi lenu o kan ri bi pe gbogbo ben bi pe won gbe speaker sibe so immediately edi eyen wa di labalaba dudu to po gan o wa nfo bo lodo mi mo wa n poruko jesu mo kan wa ri pe awon labalaba yen won wa di funfun won wa fo wa won wa duro waju mi bi mo se wa ji niyan then ngba to wa di ojo keji mo wa ri pe private part o bere si ro mi o n ro mi gan to n kan mi kini mo se se mo ko disease ninu toilet temi nikan lo ni mo wa fomi alayo si o wa lo o wa wo si tan itan yen wa bere si san mi o san mi gan pe mi o ni rheumatism ki lo sele mo tun fomi alayo si tori mi o n loogun o tun lo mo fi bible gba o tun wo sese ese yen tun ro mi bakan na mi o tun le rin a ma san mi mi o ti e le sun mo tun fomi alayo si o tun lo o tun wa wo si ese mi ese yen wa n ta mi bi pe won da ata si mo tun bere si mo tun gbadura si mo tun bomi alayo mo tun fi npa bi pe a fi ogun pa o tun lo let's go so to at the last street mi o wa ri nkan kan mo praise the lord amen our mom is appreciating God what God did in her life that he roofed her house she had a project in her compound after roofing the neighbor took offense and this leads to different problems from nightmare to rheumatism to heart pain but to God be the glory through the use of the prayer water God delivered our mommy safely and it won't be new see as she already you are here you're the testimony for and I don't know any to work with as you already know jet here lonely on God fish at one testimony amen we have some notes here this writer is appreciating God for what God did for God's mercy, love, kindness, and forgiveness of sin. And the writers also appreciate God for the prayer he offered last year that God answered. One, victory over enemy, God did. Prayer for protection, God did. And also pray for provision for jobs, which God did. And also the writer also prayed for God's assistance, and God did. And above all, God gave the writer peace, joy, and happiness. And it took away the color room for you that reaches a book. One, tell you to love your phone. What do you have? But I look, people are called Bian Burota, Lodu Tokoja, Ulua Foni, Shagun, what do you perform? Ulua She, what do you perform? Say, She, Ulua She, what's it to perform already? To Lua Shina, Yamo, what place you go, what place you enjoy, what to place say, oh, lay away, and one more. This writer also has to go for God's wonderful works in the life of the family in entirety. Also, I appreciate God for the faithfulness of God in the life of this writer and many battles that came up last year that God gave victory. Also, I appreciate God for God averting vata accident over the husband of this writer. And God provided the school fees of the children of this writer. And also, I appreciate God that last year, devil strike with sickness, but through the prayer of God, of people of God here, and use of the prayer water, God delivered the writer from a terrible sickness. Won dupe l'Olorun fun ore to lo wa se. Poluwa jo le to sa awon ate bi awon lapapo. Poluwa pe o ku oko won yo kuro lowo iku ojiji kan. E to e ku me mi won lo. Won si dupe l'Olorun Olorun fun ipese owo ilewe awon omo awon. Won dupe pe aisan kan se awon lodun to koja. Sugbon Olorun lo mi iya tadira ori oke yi lati gba won la patapata. Se o ti se lodo re bi emi mo bo ti se o sugbon ti se kan fun mi o. O ni ore ti baba se ojo mi loju. Ore ti baba se oya mi lenu baba olore o ose ore ti baba se ojo mi loju o amen praise the living Jesus amen ikanu baba ni loroke idupe l'olorun fure to rasinu aya omo won pe lodi to koja omo na o pari isise siruse ijoba pe awon so po l'olorun ko to di osu december awon fe korise dipo korise eyo kan ise meta lo yoju si tun gba si o wa ko wa ti san leye yi nikan omo luwa tun so fun won ijo tohun yo bere ise
awon to fun ise ti so pe okay se jo to bere ni yi ijo na gan la o je ko wa bere that is actually God for the good work God did in the life of the daughter that he prayed for a job in December instead of a job three jobs came and the child also even dictated the time of resumption of this job. Praise the Lord. E je ka yan Oluwa. So easy lati rise bayi. Is it easy to get a job now? But that is what God has promised us here. Ṣùgbọ́n ohun tó lọ́wọ́ ti ṣèlérí fún wa ní inú yìí. And I hope as we are here today. Mo sì mọ̀ pé bá ṣe wà ní ìlú lónìí. You are here with your faith. Mo mọ̀ pa wà pẹ̀lú ìgbàgbọ́ wa. And you are ready to do. You are ready to obey whatever you will be asked to do today. A ó ti ṣetán láti gbọ́ràn sí ohun gbogbo tá a bá ní ká ṣe lónìí. Then when you have testimony. Nígbà tá a bá lẹ́rìí. Don't delay. Ẹ má ṣe ká fàágùn. By the time you allow God to be reminding you or kicking you or chastising you is not good. Tọ́lúwa bá bẹ̀rẹ̀ sí ní ran létí tó ń tí ọlọ́gbọ̀n gbọ̀n kò dára tó. And the Lord will have mercy upon us. Olúwa yóò ṣàánú fún orúkọ Jésù. For all the testimonies we have listened to today. Gbogbo àwọn ẹ̀rí tá a ti gbọ́ lónìí. I'm sure you will have share out of them. Mo mọ̀ pé o ti ní pín nínú rẹ̀. And as we are believing today. Báwo náà ṣe ń gbàgbọ́ lónìí. And you are here with your faith today. Ta sì wà ní pẹ̀lú ìgbàgbọ́ wa. There will be repetition of the same thing or even more in every life in Jesus' name. Olúwa yóò ṣe bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lórí ayé wa. Our Father, we are grateful unto you for what you have done today, the life of the people that have come out, even those of us that are still procrastinating. Our Lord in heaven, I pray today the mercies is showed on those that have come out. The same message shall be showed upon you in Jesus' name. All these testimonies, Lord, I pray they will be permanent in Jesus' name. They will be permanent in Jesus' name. And as we are here for more, Lord, our testimonies today will not miss us in Jesus' name. Father, I thank you today. Because I know you have answered. In Jesus' name, I pray. Praise the Lord. We now listen to our wonderful twin sisters as they give us one of their ministrations. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Olorun mi o mo rise agbara re Olorun mi o mo rise agbara re nitori alagbara ni o mo rise agbara re alagbara ni o mo rise agbara re Olorun mi o mo rise agbara re Olorun mi o Olorun mi o Olorun mi o rise agbara re Olorun mi o mo rise agbara re nitori alagbara ni o mo rise agbara re alagbara ni o mo rise agbara re The evil declares the glory the firmament fi share on The evil declares the glory and the firmament fi share on nitori alagbara ni o mo rise agbara re alagbara ni o baba alagbara ni o Olorun mi Olorun mi o mo rise agbara re Ojo de ojo nfohun oru de oru fi mo re on Ojo de ojo nfohun
oru de oru fi mo re o nitori alagbara ni o orise agbara re alagbara ni o mo ma orise agbara re olorun mi o mo orise agbara re. Kò sóhun kan sàbí èdè kan níbi tá kò gbọ́ ìró wọn o. Kò sóhun kan sàbí èdè kan níbi tá kò gbọ́ ìró wọn o. Ìró wọn o. Ìró wọn la gbogbo ayé já ọ̀rọ̀ wọn dé òpin ayé. Ìró iṣẹ́ agbára rẹ̀ wọn wá. Ìró wọn la gbogbo ayé já ọ̀rọ̀ wọn dé òpin ayé. Ọlọ́run mi o. Mo rí iṣẹ́ agbára rẹ̀. Òfin Olúwa pé ó mú ọkọ yọ. Ẹ̀rí Olúwa dájú ó pé dọ́lọ́pọ̀. Ìlànà Olúwa sọ ó mú ọkọ yọ. Àṣẹ Olúwa mi. Àṣẹ Olúwa mi mímọ́. Ó ṣe ìmọ́lẹ̀ ojú. Àṣẹ Olúwa mi. Àṣẹ Olúwa mi mímọ́. Àṣẹ Olúwa mi. Ó ṣe ìmọ́lẹ̀ ojú. Ọlọ́run. Ọlọ́run mi o. Mo rí iṣẹ́ agbára rẹ̀. Ọlọ́run mi o. Ọlọ́run mi o. Ọlọ́run mi o. Mo rí iṣẹ́ agbára rẹ̀. A ń rí bàbá o ṣe. Ọlọ́run mi o. Nínú ayé wa. Mo rí iṣẹ́ agbára rẹ̀. Nínú ilé wa bàbá. Ọlọ́run mi o. Ọlọ́run mi o. Mo rí iṣẹ́ agbára rẹ̀. Lórí òkè iye. Ọlọ́run mi o. A ń rí o ṣe o. Mo rí iṣẹ́ agbára rẹ̀. Lórílẹ̀-èdè yìí o. Ọlọ́run mi o. Agbára rẹ̀. Ní gbogbo àgbáyé. Ọlọ́run mi o. Ọlọ́run mi o. Oríṣẹ́ agbára rẹ̀. Alágbára. Alágbára ni ó. Oríṣẹ́ agbára rẹ̀. Alágbára ni. Alágbára ni ó. Alágbára ni ó. Oríṣẹ́ agbára rẹ̀. Ọlọ́run mi o. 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 Mo rí iṣẹ́ agbára rẹ̀. Amen. Let's rest in our feet. We want to seize this opportunity to appreciate him once again for giving us this day. And you remember today is the first Thursday revival hour in the new month, isn't it? A fẹ́ lo àǹfààní láti fi ìmoore wọn fún Ọlọ́run gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé òní jẹ́ ọjọ́ Thursday àkọ́kọ́ nínú oṣù tuntun. Many people want to witness this day, but unfortunately, for one reason or the other, they are unable. Probably they have passed on. Some people, they are alive quite all right, but they are not where they are supposed to be. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ rí ọjọ́ òní, ṣùgbọ́n tí wọn kò ní àǹfààní láti rí bóyá wọ́n ti ré kán ti kọjá lọ ni o, tàbí bóyá wọ́n wà ní ipò tó jẹ́ pé kò yẹ kí wọ́n bá ara wọn tí wọ́n sì wà ní ipò náà. But you that you are here today, this morning, ṣùgbọ́n ìwọ tó wà níbí ní òwúrọ̀ yìí. You yourself will know that it's not by power nor by might, but just the grace of God. Wọ́n fúnra rẹ̀ ó mọ̀ pé kì í ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. It is God that has given you the opportunity. Ọlọ́run ni ẹni tó fún ọ ní àǹfààní yìí. Isn't it?
Bena, be bena. Do you believe? Jo agba gbo bi. Let's appreciate him for that. E je ka fi more won fun fun eyi. Let's appreciate him. Let's appreciate him. Puro ka sairi ko puro ka sairi ko soko besida ba. Yere ke puro ka sairi ko soko besida ba. La puro ka sairi ko soko besida ba. La puro ka sairi ko puro ka sairi ko soko besida. La puro ka sairi ko soko besida si. Yere ke puro ka sairi ko soko besida ba. Yere ke puro ka sairi ko soko besida ba. La puro ka sairi ka puro ka sairi ko soko besida. Yere ke puro ka sairi ko soko besida ba. In Jesus' name we pray. Amen. Let's be seated. Eja ki ajoko. Today. Loni. By the grace of God, we want to be time conscious. As usual. Especially since the beginning of this year, you know that God has been helping us to be time conscious, isn't it? And why? Kennedy. He told us. Saying, my children. I will not delay you any longer. Except you decided to delay yourself. And he shared so many things with us. And that is why this time around we don't delay any longer. And therefore, as you come, come with your faith. Come with your Bible. And believe. Because God said he will begin to share his mind with us than before. And I believe it's a great thing for God of heaven to share his mind with ordinary mortal man, ordinary dust of the earth, ordinary worm. Mo se re ko je ohun la fun Olorun orun lati ma ba eniyan to je pe ada eniyan to je eropa ile iyen ni pe o dabi eko lo lasan lati ma ba so kan re. Praise the Lord. Hallelujah. Even as great as somebody is, one of the greatest head of state or president somewhere, there is never be any time he said, maybe you want to address the nation, say, God say, this, I will never hear such a thing. But we are not popular, we are not famous, nobody knows us. And yet, God will speak to us, God will minister to us, either in dream or even so many words. And we know that God has spoken, and it's a great opportunity. Eni kan lebe kan bo tile je pe to je are ti o ga julo ni ilo re to je pe ni igba to ba fe ba awon eniyan re soro ko le so pe oluwa so pe sugbon awa ni bi bi a se kere to olorun orun sin ba wa so kan re o n ba wa soro gbe a se n gbagbo ninu oro re o sin ti oro na fi n se yanu. Obama spent 2 times in America. That is, I've never been any time except I'm not so correct that say God says. Has that been anything like that? Obama lo odun mejo nibe gege bi are sugbon ko si igba kan ri to fi le so wipe oluwa wipe. This morning ni owuro ye he has a word for us. O ni oro fun wa. Are you ready to je setan lati gbo? Let's quickly open our Bible to the book of Isaiah chapter 43. Jashi Bibeli wa sinu iwe Isaiah ori kesa leni ogoji. Isaiah chapter 43. Iwe Isaiah ori kesa leni ogoji. And I will read from verse 15. Muka lati eseke dogun. I am the Lord, your Holy One, the Creator of Israel, your King. Your creator, and your king. Eledare ati oba re. Thus says the Lord, which maketh a way in the sea and a path
in the mighty waters, which bringeth forth the chariot and horse, the army and the power. They shall lie down together. They shall not rise. They are extinct. They are quenched as tow. Verse 18. Remember ye not the former things, neither consider the things of old. Behold, I will do a new thing. Now it shall come forth. Shall ye not know it? I will make away the wilderness and rivers in the desert. Èmi ni Olúwa, ẹni mímọ yín, ẹlẹ́dàá Ísírẹ́lì ọba yín. Báyìí ni Olúwa wí, ẹni tí ó la ọ̀nà nínú òkun àti pa ọ̀nà nínú alágbára omi, ẹni tí ó mú kẹ̀kẹ́ àti ẹṣin jáde, ogun àti agbára, wọn ó jùmọ̀ pọ̀ dùbúlẹ̀, wọn kì yóò dìde, wọ́n run, a pa wọ́n bíi òwo fìtílà. Ẹsẹ̀ kejì dín ní ogún, ẹ má ṣe rántí nǹkan ti ṣáájú mọ́ àti nǹkan ti àtijọ́, ẹ má ṣe rò wọ́n. Kíyèsí, èmi ò ṣe ohun tuntun kan, nísinsìnyí ni yóò hù jáde, ẹ̀yin kì yóò mọ̀ ọ́ bí. Lóòótọ́, èmi ò la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Amen. I don't know whether you have come across that passage of scripture or probably you have read it before. Mi ò mọ̀ bóyá o ti ṣalábàápàdé ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì rí tàbí bóyá o ti kàré. Assuming that you have challenges that are worse than Jabez in the Bible. Kí a fún àpẹẹrẹ pé bóyá o ní ìṣòro tó jẹ́ pé ó lè para ojú ti Jabez nínú bíbélì lọ. No matter what troubles your life. Òkò tí kò bá máa yọ ayé rẹ lẹ́nu. And how many words or statements do you need from God in order to overcome that challenge? Ọ̀rọ̀ mélòó àbí gbólóhùn mélòó ló nílò látọ̀dọ̀ Ọlọ́run láti lè borí ìṣòro yìí? Or probably you are surrounded with hosts of Boko Haram soldiers. Tàbí pé bóyá ogun àwọn ogun Boko Haram ló yí ọ ká. With their sophisticated weapons. Pẹ̀lú ohun ẹ̀já wọn tó lágbára. Latest. Èyí tí ó wà tó gbá ìbámu. How many words do you need from God in order to overcome the challenge? Ọ̀rọ̀ mélòó tàbí gbólóhùn mélòó ló nílò látọ̀dọ̀ Ọlọ́run láti lè borí ìpèníjà yìí? Pardon? I can't hear you. Praise the Lord. Hallelujah. You need just how many words? O nílò ọ̀rọ̀ mélòó? Just one word. Ọ̀rọ̀ kan ṣoṣo. Isn't it? We are surrounded with holes of enemy soldiers with their sophisticated weapons on. Pẹ̀lú ohun ìjà wọn. And you happen to be sensitive to the Holy Spirit and you hear from God saying. O wa fi ara rẹ sílẹ̀ fún ẹ̀mí mímọ́ láti gbọ́ ohun rẹ̀. O wa gbọ́ Olúwa tí ó wí pé. My son. Ọmọ mi ọkùnrin. My daughter. Ọmọ mi obìnrin. Or my child. Tàbí ọmọ mi. Fear not. Má bẹ̀rù. That is the end of the challenge. Òpin ìpèníjà yìí rèé. Isn't it? Just one word. Kìkì ọ̀rọ̀ kan. But now, today, this morning. Ṣùgbọ́n lónìí ní òwúrọ̀ yìí. It's encouraging us with five verses of the Bible. Ó ń gbà wá níyànjú láti ẹsẹ̀ ọ̀rọ̀ bíbélì márùn-ún nínú bíbélì. Isn't it? Two of them. Méjì nínú rẹ̀. 18 and 19. Ẹsẹ̀ kejì dín ní ogún àti ẹsẹ̀ kọkàn dín ní ogún. Saying. Wípé. Remember ye not the former things, neither consider the things of old. Behold, I will do a new thing, and it shall spring forth. Shall ye not know it? I will make a way in the wilderness
and rivers in the desert. What is he trying to tell us? That is, no matter the challenge, no matter the difficulties, no matter the, what troubles your life, this morning, today, he's saying, don't even talk about them again. Don't mention them again. Don't say, after the service, you know, I've not been here before. I don't know what their method here. Probably I need to see the prophet, or is it prophet or prophetess or whatever they call him. I want to see. Then I will explain all my troubles since 1930 today so that I can know what prayer point to give me. Is it? No, you don't need that. He's telling you, those that are here for the first time, and those that have been coming here for ages, even the church members, the workers, the ministers of the gospel, the ministers of God, saying, my son, my daughter, my servants, visitors, church members, newcomers, remember ye not the former things, neither consider the things of old. Behold, I will do a new thing, and it shall shoot forth. Shall ye not know it? I am the one that make a way in the wilderness and rivers to flow in the desert. And how many presidents or head of state can do that or can say that? Or doctor or expert or intellectuals. No man, no mortal man. But here is a word of comfort from the God, the creator of heaven and earth. Your maker, your creator, your friend, your father, assuring you, say, don't mention these challenges again. You have been to several prayer mountains, several churches, several, so many gatherings. You have spent a lot of money. You have been to several places. Even places that you are not expected to be there as a child of God. Yet, no solution. But the Lord is assuring you this morning. Don't even mention all these troubles again. Because I've started a new thing in your life. Will you not believe? Does it make sense? Say, yes, I want to see the evidence. Some people will say, well, you know, I'm a philosopher. I don't just believe things like that except I see with my two eyes. Because I'm a learning professor. That doesn't make sense. I don't know what troubles your life. Maybe 1, 2, 3, 4, 500 things. Disabled. Because our God is a God of possibility. He specializes in restoring hope to the hopeless. Never you see your situation as a hopeless one. You allow the devil to cheat you. This morning, do you believe?
Probably you are yet to give your life to Christ. Boya, oh, this are you for Christ. This message may not work out for you except you are ready to surrender your life to me, because I will not deceive you. Ọ̀rọ̀ yìí ó lè má ṣiṣẹ́ fún ọ torí pé mi ò ní tàn ọ́ àyàfi tó bá fayé rẹ fún Jésù. It is the Lord Jesus Christ that will do it. Jésù Kristo Olúwa òun náà ni yóò ṣe. Some people say, ha, yes, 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 very good, yes. Immediately after the service, I go and see him, yes. Ẹlòmíràn wípé o tiẹ̀ ti wá dára bẹ́ẹ̀ kété lẹ́yìn ìsìn máa ya sáré lọ rí. Your miracle is now. Ìyanu rẹ nísinsìnyí ni. That is, believe. Yẹn ni pé gbàgbọ́. The Lord Jesus Christ. Gbàjẹ́sì Kristo Olúwa wa gbọ́. Give your life unto him. Ti ayé rẹ fún un. Because he is that miracle worker, he is that God of miracle that will do it. Òun ni oníṣẹ́ ìyanu, òun náà sì ni Ọlọ́run tí yóò ṣiṣẹ́ ìyanu yìí. Or probably you don't have faith. Tàbí pé bóyá o ti ẹ̀ ní ìgbàgbọ́. You like spending money to something that are not necessary. O fẹ́ràn láti máa náwó lórí ohun tí kò yẹ. This morning. Ní òwúrọ̀ yìí. Believe. Gbàgbọ́. Close your eyes and begin to talk to God. Ṣé ojú rẹ tó bẹ̀rẹ̀ sí ní bá Olúwa sọ̀rọ̀? Say, Lord. Pé Olúwa. I'm ready to give my life to you. Mo ṣetán láti fayé mi fún ọ. Because I know that you are the one that I can do it. Torí pé mo mọ̀ wípé ìwọ nìkan náà ló lè ṣe. No herbalist can do it. No doctor can do it. No philosopher can do it. No intellectual can do it. No expert can do it. No professional can do it except you, God, and I believe. Kò sí dókítà kan tó lè ṣe, kò sí onímọ̀ ìjìnlẹ̀ kan tó lè ṣe, kò sí ẹnikẹ́ni, kò sí ẹ̀dá kankan tó lè ṣe, mo sì gbàgbọ́ pé ìwọ nìkan ló lè ṣe. Begin to talk to me, begin to talk to me, say, Lord, má bá sọ̀rọ̀. I am ready. Pé mo ti ṣe tán. I am ready for you. Mo wà níbí fún ọ. If you are not ready. Tí o bá ṣe tán. You allow the devil to cheat you. Ó ń gba Sátani láàyè láti rí ọ. No prophet can help you out except you give your life to him. Kò sí wòlíì kankan tó lè ràn ọ́ lọ́wọ́ àyàfi tí o bá fayé rẹ fún Jésù. Give your life to him this morning. Fi ayé rẹ fún ní òwúrọ̀ yìí. If you don't believe. Tí o bá gbàgbọ́. It will hinder your miracle. Ayọ́ lè dènà ìyanu rẹ. Say, Lord, I believe. Rise on your feet and begin to talk to him right now. Dìde lórí ẹsẹ̀ rẹ kí o bẹ̀rẹ̀ sí ní bá a sọ̀rọ̀ báyìí. This is not the time to doze off. Kì í ṣe àkókò rẹ fún ọ láti máa tò gbé. No, see, welcome to the devil. Don't doze off. Talk to him. Bá a sọ̀rọ̀. It's your friend, it's your God, it's your father. Ọ̀rẹ́ rẹ ni, Ọlọ́run rẹ sì ni. Begin to pour your heart unto him right now. Bẹ̀rẹ̀ sí ní tú ọkàn rẹ jáde fún un. He's a good God. Ọlọ́run tó tọ́ ni. And he's a faithful friend. Ó sì jẹ́ olótìtọ́. He is a God of possibility. Ó jẹ́ Ọlọ́run tó lè ṣe ohun gbogbo. He knows all things, I can do all things. Oorun kasari, he knows all things and he can do all things. Ó mọ gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. His word is yea and amen. Ọ̀rọ̀ rẹ̀ àmì bẹ́ẹ̀ sì ni pẹ̀lú. When he says, remember ye not the former things, that is, he said, don't even make mention about your troubles, about your challenges, don't even talk about them. This morning, right now, he said that he will do it. Wọ́n gbà tó sọ fún ọ wípé má ṣe rántí ohun àtijọ́ mọ̀, ìyẹn ni pé ó sọ fún ọ pé gbogbo ìpèníjà rẹ̀ má ṣe rò nípa rẹ̀ mọ́, pé ní òwúrọ̀ yìí o, òun yóò ṣe. He is a great God promising these great things in your life. Say, remember ye not the former things, neither consider the things of old. Behold, I will do a new thing. It shall spring forth. Shall ye not know it? I will make a way in the wilderness and rivers to flow in the desert. What a great thing. Ó jẹ́ Ọlọ́run ńlá tó sì ń ṣèlérí owó ńlá fún nínú ayé rẹ yìí, tó sì sọ fún ọ wípé má ṣe rántí àwọn ohun tí ó ti kọjá, ohun tí ìṣáájú mọ́, àti má ṣe rò nípa àwọn ohun tí ó ti kọjá lọ. Ó wí pé òun yóò lànà níbi tí kò sí ọ̀nà ní àgejù fún ọwọ́ sì mú omi jáde nínú aṣálẹ̀. Begin to talk to him right now. Say, Lord, I believe. Say, Lord, I believe. Pé Olúwa, mo gbàgbọ́. I believe your word. Mo gba ọ̀rọ̀ rẹ gbọ́. Just one word is able to wipe away all your tears of 30 years, 40 years, 50 years, 100 years. Pé kìkì ọ̀rọ̀ kan ó tó láti nu omijé rẹ nù tó ti wà níbẹ̀ láti bí 30 ọdún ni, 40 ọdún ni. It's enough to turn your life around. Ó tó láti yí ayé rẹ kó fún rere. I am assuring you, I am telling you the truth. Just one word. Kìkì ọ̀rọ̀ kan ni. But this morning is giving us 5 verses of the scripture to assure us. Ṣùgbọ́n ní òwúrọ̀ yìí, ó fún wa ní ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì 5. Then, what else do you need? Kí ló wá sí nílò?
Ore kasairi kusoko busile katoba sida. Hey, word is enough to turn your life around, to turn your family around, to turn your ministry around, to turn your work around, to turn your business around. In fact, every facet of your life. Ọlọ́rẹ̀ kíkẹ́ ọ̀rọ̀ rẹ̀ kọ́ ṣoṣo ó tó láti yí ayé rẹ̀ kó láti yí ìdílé rẹ̀ kó láti yí òkòwò rẹ̀ kó láti yí gbogbo ọ̀nà ayé rẹ̀ kó. I am assuring you, I'm telling you the truth. Mo fi dá ọ lójú, mo sì sọ òtítọ́ fún ọ. Just believe. Ìwọ ṣẹ́ ìgbàgbọ́. Just believe. Ìwọ ìgbàgbọ́. Just believe. Ìwọ ìgbàgbọ́. Just believe. Ìwọ ìgbàgbọ́. Just believe. Ìwọ ìgbàgbọ́. Hey, Jesus' name we pray. Amen. You have given your life to Christ. O ti fi aye re fun Jesu. Please, don't deceive yourself. Jọwọ ma tan ara re. Not only that. Ki se yin nikan. Those that actually believe this message. Awọn ti won gba oro yi gbọ ni soso. You say no, this man doesn't know how long I've been battling with this challenge. Awọn okunrin yo mo gba ti mo tin jija kadi pelu soro yi. 50 years I've been going from one church to the other. Fun adota adun mo tin lo lati ijo kan si kan. From one herbalist to the other. Lati odo babalawo kan si kan. Is it just one word that will remove everything? Ṣé okun kẹrọ kan lo ma wa mu gbogbo rẹ kuro bẹẹ? No, I don't believe such a thing. Ami o gbarun kan bẹẹ ko. That is too simple. A o ti rọrun jo. If you believe. Si iwo ba gbagbọ. And you have made up your mind to give your life to Christ. O si ti pinnu ni okan re lati faye re fun Jesu. Wherever you are. Ibikebe ti o ba wa. Put up your hand, we want to pray together. Nawo re soke afẹ gbadura papọ. Only those people that are ready, please. Fun gbo akeke awon ti won se tan. And Allah will surely surprise you as you believe. Oluwa yoo si ya o lenu bo ba se gbagbọ. In Jesus' name we pray. Amen. Jesus Christ shed his blood for us. Jesus Christ, oh, tie the resilient for us. So that our sins can be remitted. Take it and mu ese wa koro. And that blood will cleanse us today. Will wash us today. And will make us brand new creatures in Jesus' name. Amen. Jesus wa so mi dotun o wa so mi dotun o wa so mi dotun o ejeje su wa so mi dotun o wa so mi dotun o wa so mi dotun. If you believe and you allow that blood to wash you clean this morning, you will be a new creature before him today in Jesus' name. Amen. And all things, all sins of the past, you will forget them and you will allow all things to become anew as from today. By the time you do that, you will now forget the former things and it will now start to make water flows in your desert. Father, in the name of Jesus, amen. We are here this morning as wretched sinners that cannot save himself or herself. And because of this, you have promised us that you want to bless us today. You want to make waters to flow in our desert today. But without allowing your blood to wash us, to cleanse us, to purge us, it will not be possible. Father, today, that is why we are here before you today. To say, Lord, let that blood wash, purge, cleanse us clean today in Jesus' name. Amen. The blood you shed on the cross. Father in heaven, we appropriate that blood unto us this morning to wash us of every sins and iniquities in Jesus' name. Amen. As from today, Lord God Almighty, all things will become new in our lives, in our families, in our businesses, in Jesus' name. Amen. And as we have done this, and as we are promising, as we have promised us, that we should forget, we should not even remember the old things, the former things. Father, I pray as you have promised us now, Lord, you will bring it to pass in Jesus' name. Amen. Thank you, Jesus. Because I know you have answered. In Jesus' name, I pray. Amen.
Amen. Amen. Look here. Obi. He told me. O so fun me. Say. Wi pe. He has started a new thing in our midst. If he failed to confirm it today, this morning, you may choose not to come here again. And accuse me, sir. I said, deceive. I said, yeah, only run. And the Lord will do it with authority of his. I will just sit down here. No stress. Begin to talk to him. And the Lord with that God that promised, hey, started a new thing in your life, your family, your ministry, will touch your life, and your life shall not be the same again. And you come forward to share your testimony. Yes. Except you don't believe. Yes. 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 Oh yes! Oh yes! He has touched the life of many. He has touched the life of those that believers. And miracles are being wrought in their life right now. Instantaneous miracles. Thank you, Jesus. Yes, Oshé. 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 Just believe, my brethren. Gbagbo ara mi. Just believe, my brethren. Ara mi se gbagbo. Believe. Gbagbo. If you believe. Ti iwo ba gbagbo. Ye shall surely see the glory of God. Daju iwo yo ri ogun Olorun. Aha. Beni. Miracles are being done right now. Instantaneous miracles. Signs and wonders. Salvation for the lost. Miracles. For those that believe. Oh yes. Oh yes. Oh yes. No matter how shattered, no matter how scattered, no matter what the devil is doing has done in your life, there is hope for you right now. Oh yeah, he has started to restore hope to the hopeless right now. No matter how shattered, no matter how battered, no matter how scattered your life may be. Oh yes, he has started to restore hope to the hopeless right now. Aha. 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 Aha! Benny! Aha! Benny! Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Oshé. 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 Oh yes. Benny. Oh yes. Benny. Oh, oh, amen. Whatever you could not before begin to do right now. Anything that you could not before begin to do right now. Yes. Benny. Yes. Benny. He has started to shower his blessing on us right now.
He has started to shower his blessing on us right now. Oh, Lord, you're going to be a boy. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Oh, yes. Oh, yes. Benny. Oh, yes. Benny. No matter how battered, no matter how scattered, no matter how shattered your life may be, he has started to restore hope to the hopeless right now. Right now. Right now. Oh, see, be a little bit of a photo, but it's a bad photo. Miracles are being wrought in your life right now. Miracles, miracles, miracles. Amen. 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 Those that are raising up the photograph of probably their children or relative or whatever. I want someone know I will know I want mobile money to be but someone is okay. Don't raise it up again. Am I saying no? It's okay, mom. Right now. Necessary. You are coming back to share your testimony. As the Lord lives. You are in the valley. You are coming back to share your testimony. Amen. Say thank you, Jesus. Say thank you, Jesus. Jesus. Whatever you could not begin to do right now. Oh, come to the celebration. Yes, yes, yes. Anything you could not even begin to do it right now, right now. Because he has restored hope to the hopeless. He has started a new thing in your life, your family, your ministry, your career, in every facet of your life. Aha. Benny. Yes. Benny. Thank you, Jesus. Jesus. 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 Amen. Amen. Yeah, listen. Daddy. Hear what the Lord is saying again. Bro, told you what to saw. Said, my son, Amen. Go and sit down. Don't stress yourself. Give them 3 minutes. And I will surprise them. Telling me something again. What does song work for me? He said he want to use one of the wonderful twin sisters as a port of contact for work of miracle. Oh, color one wonderful twin sister. Look at the Ishokunfa. Why is she? Come on. He said I should sit down again. Okay, she'll be going around. Mama, Lord, you can.
ran the auditorium. Wọ́n lọ yí ká nínú gbọ̀ngàn yìí. As he's going round. Bó ṣe ń lọ yí ká. Miracle began to rot in the life of his people. Ìyanu yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé àwọn ènìyàn. Come forward, ma. Thank you.
look at her, look at her. Emma, just gaze your eyes on her. Emma, prophesy right now. What's so terrible? Give her a mic. The Lord will give you a prophetic song. Ah, why you
ogoye lore se ogore ewo Oba Ogoye Lore se ogore Ebu Oba Ogoye Lore se ogore Ebu Oba Ogoye confirmation that truly God is speaking through her. The spirit of prophecy will fall upon us right now. The spirit of prophecy will fall upon you. Yes. Oh yes! Benny! Today is the day! Oh, nigga, you don't know! He has started a new thing in our life, in our means, in every facet of our life! What if you're not in the Nigeria? You're not in the Nigeria? The spirit of prophecy has fallen on us! Amen! So tell us about it! The spirit of prophecy has come upon us! Amen! So tell us about it! The spirit of prophecy has come upon us. Amen. So tell us in Balewa. Benny. Thank you, Jesus. Amen. Amen. Raise up your two hands. Now what? Let me judge you, okay? Raise up your two hands. Now what? Let me judge you, okay? Now place them on your head. Waka wana liori. Place your hands on your head. Now what? Let me judge you, liori. And you will see what will happen right now. What's the reason you shall be here? Place your two hands on your head. Now what? Let me judge you, bend your ear. Be a woman, Jenny Leori. Be a woman, Jenny Leori. Place your two hands on your head. Aha.
Benny. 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 Oh yes. Benny. He has run special work of miracle in our lives. What is shall Koshe Yano Nino Yewa? Special work of miracle. Ah, Koshe Yano. Great deliverance has taken place. It was in a teacher. Healing, wonders. He was as a Yano. Aha. Benny. With authority of ease. But God shall run. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Amen. Amen. Please, no manipulation. Jọwọ ko si ayida yida kankan. I beseech you, mercy of God. Mo fi yan Olorun be o. God doesn't want you to help him. Olorun fe ko ran un lowo. I don't say if I don't come out now, they will say I am emiri, I am aje. No. Wa se be ni tin ba jade esin wa ni boya je ni meta be mere ni mi. I could see a lot of insects flying, reptiles flying in the life of some people. Serpents, and so many reptiles, sort of reptiles, lizard, and so many say chameleon coming out, coming out. So many evil animals coming out. Mo le ri oniroro kokoro to njade ninu aye awon eniyan be ni alangba ati ejo ati awon kokoro ki to njade ati akeke to njade kuro ninu aye awon eniyan. You know that God has done something in your life. Oh my God, Lord, ti se nkan ninu aye re. You are very sure. Oh da Oloju. Just come forward. Wa si waju. No manipulation, please. Ko si iwa yida yida kokan. Let me share this screen with you, bro. Our time is fast spent. Akoko wa ti na sugbon je ki nso asiri yi fun o. I saw some people. Mo ri awon kan. They have been followed with some personalities. Awon kan tele won. At time it may be 2, it may be 3, 4 following them. Gba mi ro le je meji, meta, merin to tele won leyin. And wherever they go to places where they are supposed to receive favor, won kan le won bi aja. Igba ki gba to. Se mo tin ni ko wa now. Mo tin ni ko wa. Tó bá yà máa pé ẹ. Ìgbàkí ìgbà tó bá lọ síbi tó yẹ kí wọ́n ti bá ojú rere pàdé, wọ́n kàn lé wọn bí ajá dànù pé kí ló dé tó, why did you come? There is not yet time for you to come. They always meet with disappointment. Wọ́n máa ń bá ìjákulẹ̀ pàdé. Rather than miracle galo, divine favor, uncommon favor is like disappointment galo. Kàkà kí wọ́n rí ojú rere, kí wọ́n rí àánú kọ́rẹ́ ìbòkun, ìṣe ni ìjákulẹ̀ janturu ló ń bá pàdé. Immediately after the service, if you don't mind, see the pastor. You get the person. It's a personal message. If you don't mind, I'm not forcing you out. Here, for the time I'm looking at you. Shebino. To be covenant for you. You have been filled with serious You have some enemies in the family, a lot of battles right from the. I mean, a lot of have some problem with your background. You see a lot of battles in your family. See, there's a sort of family causes.
You see, there you always meet with disappointment. Because I could see some people following you like a soldier. They are ferocious, but they are evil soldiers. And say that they have something to do with the outward enemies. And this that is since you were born, I'm telling you, this battle started from the womb. From the womb. It's a sort of family bondage, generational bondage. Huh? And you are supposed to have gone very far, very, very far. Very, very far. But you always meet with disappointments. Are you here for the first time, sir? Are you here for the first time? Are you here for the first time, sir? How long have you been coming? Is it a long time or recently? Oh, born consensus. Do you think what, sir? 4 weeks, 4 weeks. Sir? 4 weeks, 4 weeks. Be open with delay. I know that you have been to several places. I know that within me. It's three million, one on one. If I break this up, if the thing does, it just comes down. So everything. Ogwe delay, Nisa. Ogwe delay, disappointment. Every combine will refavor. Ogwe, that you know, you know, to India, Nisa. It's a foundational battle right from the womb. Yes. That you know, to India, Nisa. Right from the womb. You have a lot of household enemies. Who can face me here and there, here and there, here and there. The Bible says, if the foundation be destroyed, what can the righteous do? You are being afflicted with foundational battles. Foundational battles. That's ogun ipinle ni ogun idile. Ogun yen po. Ṣugbọn leni mo ri pe Oluwa ṣe ogun la pa. Amen. I could see some people be followed by idols. Malaria won kan to je pe orisha lo ntele won kere. Idols. Orisha. Lo ntele won kere. Like human being. Di eniyan. But they are idols following them. Ṣugbọn orisha ni won si ntele won kere. Where they are supposed to receive like some people they are supposed the place where they are supposed to give a lot of royal reception. Makan wo bayi gba to pe won ti e se yan ara. Ya won kan nibe to ye ko je pe ko si bu ola fun won, wa kan foju bente won be ni pe won ko ja mo nkankan. Mama. Gbogbo awon to ba se yin ke dariji won tokan tokan. The personal message. Se binu. Ke dariji won tokan tokan. Tori pe yo gba won nkan to dabi bi wo si. Yo gba laye ṣugbọn ti e ba ti fi okan Christi ke fi gba te o ka si wo si to pelu mi na wa anu pe emi o me ton ba soro ni ha iru e a mo ti ya kini kan sonu mo ti ya mejo e sonu kini no ma ulu afẹ ke ni suru pa pata I want you to be patient ṣe tan lati gba iwo si sara toro pe iyanu ma sele ni aye amen You are lifted. Amen.
ewo gba won ta kan le ni mo yin mo ma oluwa ma doju ti won amen se gboma take note any body ni abe oro to ba le ri mo yin pe eh kini kan ke kan re rin ko te ni ke gbadura e kan re rin why toro pe oluwa fun ai lo n le ri mo e so fa won daddy be anybody to ba so pe ye you kini kan ke kan re rin e ni erin ni ke rin o ke re rin gan e wa ri kan toluwa ma se eni a tun pada wa ni ah e dari ji mi ejo oluwa so pe won be se ja fun ni lo ko mejo na meji ta te wa na thank you Jesus. Thank you Jesus. Jesus. Thank you Jesus. Jesus. Esa. Oluwa se awon ogun lala fun yin. Bo ti wu kenin kan bi e bo ti wu ke en en kan ni ko se ni wosi to. E ma ti ke se kini. Ke se bi ode. O ta mo so fun yin o. E ko sile sa. Bo ti wu kenin e ko se ni wosi to ke kan se bi ode. Oju e, e woju e, e we ti e, e we se. Eri, ko se ko ni soro ni. Ko ni soro. E wa ri kan tulu abe se se. Because God has a purpose for your life. So many things. Yo ta ti ko lo, o ti pe o, o kan ko lo. I don't want to go into details. But ba fi fie mi, o kan ji kan yen lo ni. But in sin, that we have make up mind in, we require restoration take place, and that shall be testimony. Amen. Let's thank God for what God has done. He has done great and mighty things. What is your last great and mighty things? Oh, last your great and mighty things. Oh, last your new things. Oh, to song. New things. Oh, to song. Thank you, Jesus. Yes, O she. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Yes, O she. Thank you, Jesus. Yes, O she. Amen. Amen. Ni orko Jesu. Ni orko Jesu. Ni agbara je Jesu. A dupe lowo yin fun re lati ese fun wa inu wa dun aye wa kon tori pe e tun ka wa ye lati tun ri Thursday akoko ninu osu keji ye ninu irin ajo odun yin la talafia o la o ke gba yin wa a dupe orire ti a se loni ona ara to gba ba wa pade o ba iranse re da maje mo se mo oro na se a dupe pe eja wa lasan olorun to yo si wa to tun fu wa lokan bale pe lati osu lo o be ti se on titun ayan o la o ke gba yin wa oh, pe atun olojo se to gba baba gege bi oro re a fe ko ti oro na leyin a fe ki awon eyan bere si ri ohun titun ninu aye wa oluwa wa se ya lo re baba tu wa ri ogun kan to ni je ka gbe pa pe loruke ola fun won sofo dan latoni lo aye wa ni re ba kan na ma ogun olorun yo yo lara wa ogun to lo ati se ko ni gbere ma ah ori ofe ta ma lo lara afia ola ko wonu aye wa lo ninu osu ta woye a oni foju so kan adawole enu kankan yo ma yo leserere abolohun yo ma daju lori wa gbogbo ta ba ti dawole yo ma yo leserere gbogbo bi ti a ti wona fun iran lowo atoke olohun yo dide iran lowo fun wa oruko Jesu gbogbo nko to le fa dide ni dile adile ba lorile de lapapo o ko ni je ipin ti wa ni ibi anise ninu osu ori wa ni gba bodi abolohun yo wa lori wa a wa lalafia a o tun pada wa gbe gbo pe Jesu Kristi oluwa wa clap for Jesus. Ah, it's a wonderful day.